ẹ bá mi pè é kí orí rẹ̀ kó wò ó. ẹ bá mi pè é kí inú rẹ̀ kó dùn. Bukola Oritoke jọ̀sìn ní sọjọ́bí ló ní ẹ̀ báńkì. àṣẹ yìí sá ọmọdún ayọ̀ ló sì mọ̀ sí bó ti wá wù kó pẹ́lẹ́ ayé tó. Olódùmarè oníjó bá wọn tan náà mọ̀ sáré ọmọ lọ́lọ́ ọlọ́wọ́n ọba. ọdọọdún láàárọ̀ gbọ́ ọdọọdún láàárọ̀ àwùsọ ọdọọdún láàárọ̀ mọ̀bí lórí àtẹ. ọdún onídé kípèrè gúnmọ̀mọ̀ mẹ́wàá tutù wálé ayé ń bí. ọ̀rí jíjí mo jínú lé bàbá mi. olúwa àtọ́bí ló pè mí lórí àgọ́ olóní ní sọjọ́bí Bukola. olóní ní sọjọ́bí ẹni bí ọkàn mi kí n wá bá wọn kí ìyọ́pọ̀ sọdún owó òsọdún ọlá kó sọdún yìí láwùjọ. olóní fọdún eléyìí sópin olóonírèlẹ̀ ó sì mọ̀gá lọ́lọ́ lọ́wọ́n bàgbà rẹ̀ tí ń dùn yọ lọ́hùn níjọba ọlẹ́kùn. ó ní báwọn dénú lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Bukola sọ́nbẹ nínú ilé ní àbúrò dèjàre lé bàbá tó bí ọlọ́mọ. ọmọ wọn lóńdó ẹ̀gìn òǹdó ẹ̀kí mogun arẹ́yìn jájá o arẹ́yìn jájá o òǹdó sẹ́ tó dé òǹdó bẹ́ẹ̀ lẹ́yìn òní jájá mọ́. mẹ́fọ́ jájá ni wọ́n mọ̀ pé ìran bàbá rẹ̀ tó bá dọ̀la arẹ́yìn jájá o òǹdó sẹ́ tó dé. ọ̀rẹ́ ọmọdókun gbọ́dọ̀ jẹ́wé ẹran wọn sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò rẹ̀ nínú ilé bàbá rẹ̀ ní ìrè ní mògùn ara làgbẹ̀dẹ ọmọ àwòrán tó rìnrọ àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà hàn tìrì. ọ̀rẹ́ àgbẹ̀dẹ ló rọkọ́ ńlọ́ràdá ńlọ́rọ̀dá ló sì rọ̀dẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. òṣónú alágbẹ̀dẹ ò ní tẹ́wọ́ gbowó. Bukola sòǹgbòdù ẹnu mi lọ wọn ní ẹ̀dá alẹ́ kẹ́ mọ́ lọ ní nínú ilé bàbá rẹ̀ ni. ọmọ adọ́kọ lórí ìràwẹ̀ kíyànrín mọ́gbọ̀n sí i ó ti sọdún èyí ná ọmọ rọ́wọ́ njọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ mọ́ tọlọ́kọ́ taládà wà rọrùn lọ́nà òkú wa láyérò fẹ́ ti mú wa nírin jẹ. ó sọdún èyí kórìtò sẹ́ míì síta ìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. ọ̀rí Bukola sòǹgbòdù ẹnu mi lọ lódìdí lolúgbó forógbó jinni lódìdí lolúgbó foró bí abàtà jinni káyé mọ́ forere jù wọ́n lọ́lọ́lọ́dúnmọ̀rẹ́ ọba tó ní ilé ayé bí. ó sọdún owó ó sọdún ọlá ó sọdún ẹni tètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lọ́ lọ́wọ́n ọba pẹ́pẹ́pẹ́ lówó ṣe nílé arọ́ àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà ò ní fọdún eléyìí sópin ò ní mọ̀ bànújẹ́ ire ló máa mọ̀ kó o fẹ́ wó orí sóge ó ti sọdún èyí ná kó o sẹ́mi ìtòwó tọmọta ìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. ìwòyà ọmọdún ọmọ Bukola sòǹgbòdù ẹnu mi lọ ìgbà léèrè ilé ni àwo léèrè ilé ni torí ilé lobìnrin ra nǹkan tó jàbọ̀ kóríwájú ogbó bí olúgbógbó tí gbò ó kó ogbó bí olúgbógbó tí gbò kó ogbó bí àgbàgbà tọ́fọ́ ọmọ owó sódọ̀rùn ní ọjọ́ sí tí ó wúyọ́ títí tí ó wú dókínní. olúwa tóbi lónìí mọ̀ kì í yọ kó ní fọdún eléyìí sópin ó lò ní lójú ẹkùn ó nílẹ̀kì òsè ó lò ní sílẹ̀jọ́ ibi palẹ̀ ó lò ní rìn lọ́nà níjọ́ ibi pọ̀nà lọ́lọ́ lọ́wọ́n ọba ó lò sọdún èyí ná kó o mọ fọdún eléyìí sópin ìwòye àmọ́dún kó o ṣe nínú owó táì tètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. olúwa Bukola o happy birthday to you o long life and prosperity lọ́lọ́lọ́dúnmọ̀rẹ́ ọba tán bá wá pé ta ní kọrin wí sí ọ létí. Okikiolaakewi lóhùn adùn lèmi jẹrè ní mọ́kùnrin mi ara lágbẹ̀dẹ.